Kabo Hono TV. Bi asimo ako. Ori Hono TV no kara. Oruko mi ki Haruna Bibi Selewa. Awon ti ku election a se pari. Olorun aje ohun wa wa o. So bi election condition election se ri ile Ayegunle ilu Afun World. Ohun ki fe de tin adebe ari pe adebe agbe life bi election se lo. Bawon eyan se dibo ati oro la tarun ni won irali be election bi election se ri. So bein ai gbo oro li Ichich Polling Unit. Bi election se ri lodo ona won irali be yen. Emi ki Ibrahim Abdulaziz omo baba Layewa I mo je omo bibi ilu lati adugbo Keleti amo agbe ni Ayewa so amo o ka register register he unit ya okay so now I oro election ya adupe pa se ti mu he adura pe yi afen ya a se pelu rorun ati alafia olohun ba ra se o lo le rorun ati alafia gbogbo ra ko gbora ra ye oni won je pe aro di to je pe he fe PDP ke fe odi o ki hi oni PDP abara te be oni won je pe aro di to je pe APC ke fe di o ki hi oni APC abara te be so ibo yen lo li were were ahon mi ede aye de bi o se koko wi so ahi wa la awon ba da bo lo se ba ra be that's an amazing and the video will be waiting for you. We now find that we will be doing what we call the little quality to do. But we find you know, we will be doing what we call the little quality. It was so peaceful. How did you pay? You are just about to tell me about it to father. You are see, but you are not going to tell me. You pay Q. I don't know. I have to so we go do. Okay, I guess I respond very well. I'm offended. We say, "Lord, we need you to do." Only at the end of the day, we pay. I am Allah. Adibo la ya ta la fi o ri adule o ri omo yi omo baba ko ya o ko ojo mo ke le te la bi era ni ga ojo mo agba so mo fe da ko ri re o ba ka ta ko wo yi la so ki ni ko ki ba ko ko gbe la ju le wo fa ni ga bara ya ti ri ko mi ku Tahir Sanu ai ni gbede ba olori olori ba fun e ai ni gbede sa ebe ti a se confuse ki of the world what can the unit 6 like ti a se so a dupe lodo lo gugu bai bere titi je bara yin a hi wa la eru ju agbara lo aro se se mo ikuje kuje gba lo ka a si eru ko ju agbara ni so grandma wa ka amo apa mo sa lati yago omo ibule ko ri mi inú mi dún ayé ìrọ̀gbọ̀nrọ̀ ayé látà ayé ìjà ìlú wa ayé ọ̀nà ìgbò ní ọ̀pọ̀ ayé ọ̀nà ìgbà tí wọ́n ní kọ̀ọ̀kan election yẹn ó ti wà very peaceful lesson ní sọ káàkiri sí láti hàn so so far so good ó ti wà beyond average election. So far election yẹn is very peaceful. Unity Ranky O2. That's Oge Kot. The pilot of Long. Open the key. Awe ki mo se rabi uti da ipo sa ibule ila for world ibi ban lataro we thank God is very peaceful ahija ahiwala awon dupe hi ba se se na kiri ewo dule ba you are happy yara yin yari ba ba se se to ya ari pe election ejule o wa free and fi awon ti wa peaceful adupe lowo olohun ahun ba mo dibe so a lord o agba kogi west ebe eda ni gbogbo amohi chief sola aidogbon gbogbo amohi chafi
a lot of no home confirm the play. I believe you have a word. Election was liberal, who are peaceful, who are free and fair. So, David, Ayedogbon. Tomorrow, look around, mommy, he ray, he charred. A dupa lo long moro eto idibo ni gali le eri na han ri pe ilori irowo ro se a ti gbo hi ori ja kankan ibi kankan so a dupa lo olorun ni ran ijade ojade dada ohan ohan dibo hi mu oni efe han ri gbogbo ba se rin oke odo awu na omo gago ikere kere na yi omo ja ogboro eyanu awon ni koko ni moja ochengo mo ti dibo mi bon te han adibo mi bi ofin se wi o aba ti dibo a yale ofin awi eda won rin gbogbo unit aka ofin awi eda won ase ari leket ba mi ba ma jade imo fin weekend ofin awi oni ba ti dibo ton orin aka awon unit kan ese tere unit temi labu ile mi be ibe mo se dibo mo se han dibo ton won pada ya le ari ari ori hono ti ano amo ba won ri pe elegun se pa mu rai o wa baya si apa kon yes that is apa ibi amo kai ni kapa ati ro alo ibi won se puto ati ibi won se ke ibo toko ayegunle ilu afun world won ka gbele elegun ase ahen ya se gba ati agbara looking about ti ro ni mobility ati ro ni gbogbo gbede gbogbo jumu gbogbo agba ati gbogbo kun. So next one I promise him pe as soon as I about ti ro ri help that ro ri mobility gbogbo next election gbogbo se lo elewon ba wa free and fair ati elewon ba need the advice I ri pe agbe li ori ohono tv iwaju iwaju o po iwo pa ebi ti ire yi lori bo se wi ore ni oni me mo se pebe wu ebe wi pe awon ni won e boya pa bi gan gan gba e mo binu asa ko se ko ibi nga ra lo ba se ga le bo ibi nga ibi won ni mo ra won ibi be ka ri pe amo pelu support ni ati ti ya ati ti ya next one gbogbo kun on ki egbe obado ya agbe kogi agbe nigeria awon ti pe outside so ohono tv iwaju iwaju o ka lo e seun Abati pararapo ile okware waju Abati pararapo ile okware waju Abati pararapo ile okware waju Abamoti so tarara o